ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Olùdásílẹ̀ ìjọ Ahmadiyya tí gbogbo wa mọ̀ sí Ghulam Ahmad. Ó ń sọ fún wa nínú àwọn àyè kan nínú ọ̀rọ̀ wípé àwọn ìmísí tó ń gbà látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, àwọn ìmísí náà ó dájú buhaya. Àwọn ìmísí náà wọ́n pọ̀ púpọ̀. Ó sì dájú pé ọ̀dọ̀ Ọlọ́run làwọn ìmísí náà ti wá, yẹn wá àyè revelation. Táwa Mùsùlùmí gbà pé kò sí revelations mọ́ lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni pé ànábì kankan ò tún ní wá mọ́ lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam kọjá ànábì Ìsá alayhi salatu wassalam tí a ti mọ bí ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ tá ó sì tún padà máa ṣàlàyé lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n Ghulam Muhammad sọ fún wa pé òun tó ń gba wáyé wá ní wáyé tó ń gbà yẹn ìdánilójú tó ń rí lórí Kùránì pé Kùránì ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá kò sì lábà wọn yẹn bẹ́ẹ̀ irú ìdánilójú bẹ́ẹ̀ lòun ní lórí àwọn revelations tó ń gbà. Òun gbà pé revelations ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá bóyá jásí pé alukurani ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Òun sì gbà pé revelation kò ní àbùkù kò ní àbàwọ́n kò yapa ara wọn. Ó sì lo àyà afala yatadabbarun walau kana min indi ghayri Allah lawajadu fi ikhtilafan kaseera. Báwo ló ṣe lò ó ní qul law kana al-amru min indi ghayri Allah lawajadu fi ikhtilafan kaseera. Ẹ bó ṣe bá wa yí àyà Kùránì padà, Quran chapter 4 verse 82. Ẹ̀ka bí Ghulam ṣe lò ń ti tiẹ̀ nípa revelation ti tiẹ̀ ṣẹ́yìn gbọ́ kẹ́nìkan lórí ẹ̀rí níjọ́ Bukhari kọ Sahih Bukhari alimami al-Bukhari Abu Abdullah Muhammad ibn Ismail al-Bukhari níjọ́ tó kọ Sahih Bukhari bá a ti ń pè Sahih Bukhari tó Imam Bukhari ò ṣàyàgbàǹgbà láti sọ wípé mo kọ tíra kan wá dàbí Kùránì àbíkẹ́ mo ní ìdánilójú lórí tíra náà pé gbogbo tó wà nú ẹ̀ pátápátá kò ní àbùkù kò ní àbàwọ́n àwọn afẹ́sìn ṣe báyìí sọ̀rọ̀ àwọn ẹni rẹ̀ ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ghulam Ahmad ẹ̀yin náà ti mọ̀ ipò láfẹ́ tó sí nísìn Dr. Tìmẹ́yìn kí ló dé tí ṣe bí ẹni tó lójú tì torí mo máa ń sọ wípé ojú tì ó lágbára púpọ̀ tí yẹn bá lójú tì yóò jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ ni pé ewu ní kí máa wá lọ máa ṣe tí ò tọ́ Ọlọ́run àìlójú tì ó lágbára gan òun ló wà behind ìṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run torí ẹni tó lójú tì ẹ rí i pé yóò máa da ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ rò báwo lẹ ṣe tẹ̀lé ànábì kan dókítà ní tó jẹ́ kí n dárúkọ dókítà nìyẹn torí pé dókítà ni mo ti gbọ́ ohun ẹ̀ dáadáa tó gbónu káká tó ní òun lè dìfẹ́ǹdì Ghulam Muhammad kò sí ní tó sọ tó yàtọ̀ fún nǹkan tá Nabi sallallahu alaihi wasallam mú wá ó dá tẹ́lẹ̀ yín rí tó kọ tíra kan rí tó wá ní tíra yìí o àtọ̀dọ̀ Allah ló ti wá kò sì síyèméjì níbẹ̀ gbọ́dọ̀ sọ fún wa pé zalikal kitabu la rayba fi ó dá alukuran nìkan la lóró gbólóhùn yìí fún ta ló lè sọ bẹ́ẹ̀ mùsùlùmí ò sọ bẹ́ẹ̀ nípa Sahih Bukhari ìjọ Ahmadiyya nìkan ọmọ bàbá Ádámù sí wà lẹ́kọ̀ọ́ àbá àbíbù tí ó sọ Imam Bukhari àti alùsùnà dóníjà ẹ̀ kí lẹ sọ rí nípa ìjọ Ahmadiyya abẹ́ ìgbọ́pọ̀ sọ báyìí ni pé qul law kana al-amru min indi ghayri Allah lawajadu fi ikhtilafan kaseera ẹ fẹ́ tún àwùjọ ṣe abẹ́ fẹ́ ba àwùjọ jẹ́ torí tó bá yá pé ìbínú alùsùnà torí pọ́n ní irun gbọ̀n dáadáa ni kí ṣòkòtò má kanlẹ̀ ẹ̀wọ̀n ní bẹ́ẹ̀ ní lóòótọ́ tí Ànábì ló sọ bẹ́ẹ̀ tó bá yá pé yẹn lè bá ń torí ẹ̀ bá wọn jà àbí torí pé Imam Bukhari gba àdíìsì wá àwa pàtàkì àdíìsì tàbá ti dárúkọ Kùránì á sọ pé tíra kejì tó fi yẹn ká tún mọ mọ́rọ̀ náà ní Sahih Bukhari ẹ wá rí pé yẹn ló fẹ́ ba àwùjọ jẹ́ kò burú ṣé àwọn Ahmadiyya tẹjọ wà lẹ́kọ̀ọ́ tẹ́ tún fi nínú tí wọ́n ń sọ àbí nínú tí wọ́n ń ṣe tẹ́ tún fi ń ṣe fáàrí tó dẹ́ mọ̀ pé ń ṣàn kára yín kí ló dé tẹ́ pa wọ́n tì àbí irú ọ̀rọ̀ yìí nǹkan tó bá a mú torí wọ́n láwọn ní tírà tó já sí pé bí Kùránì ò ṣe lábà wọn òun náà ni àwọn ọ̀rọ̀ yẹn náà ò lábà wọn àfà ṣé àbí ráyè ẹni àbí kẹtẹ bá ti tọwọ́ bọ̀ yẹn àwọn náà tó dìde ọ̀tá sí ẹ̀ sì fẹ́ lọ́tà alùsùnà nìkan lè ṣe tán àti báṣọ̀tà gbogbo ẹni tó bá fẹ́ ṣe àtúnṣe láwùjọ ẹ jẹ́ kí àtúnṣe tẹ́ fẹ́ ṣe reformation tẹ́ fẹ́ ṣe láwùjọ ẹ jẹ́ kó wà comprehensive kó kálékáko faltakun islahatukum shamila ẹ gbìyànjú ẹ ṣàtúnṣe alákòótán ẹ wí tó lórí fọlórí ẹ wí tẹlẹ́mù fẹlẹ́mù ẹ̀dá aṣaran fàṣaran oníkálukú mọ ibi tó kù sí káwá gbìyànjú láti ṣàtúnṣe yẹn ló ń jàtúnṣe Ghulam Muhammad ó ní Ọlọ́run sọ fún ní revelation ti tiẹ̀ ní òkú ṣáyà Quran ló ń kó tí o qul law kana al-amru min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira ẹ wò wé tazkira tíra at-tazkira tí wọ́n kó gbogbo revelations Ghulam Muhammad sí nínú
page 181 torí pé tí Dr. Saheed Simeyin bá ń sọ̀rọ̀ wọ́n tún kò ti bàbá Ádámọ̀ yóò sì máa sọ̀rọ̀ bàbá Ádámọ̀ yóò máa sọ̀rọ̀ bàbá Kàmálì yóò máa wá sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ dárúkọ bàbá àfáà wa àgbà bàbá ẹlẹ́hà àgbà yóò máa dárúkọ àwọn àfáà yẹn bí ẹni wípé òun pẹ̀lú wọn jọ rẹ́ àbí ẹni pé àwọn yẹn gba ti Ahmadiyya kódà ń gbà mí gan Ahmadiyya máa parọ́ máa bàbá yẹn pé bàbá Ádámọ̀ sọ̀rọ̀ yẹn Ahmadiyya ẹjẹ́ àwọn ògbó ló ti sọ níbo ni bàbá Ádámọ̀ ti sọ̀rọ̀ Ahmadiyya láyé ìrí ní gbogbo àwọn tíra wọn àbí nínú àwọn kẹsẹ̀ tí wọn ẹ mú wẹ̀yìn tẹ́ bá máa fi tó wà èmi jẹ́ fẹ́ gbọ́ ẹ̀sà òbí tó wà mo mọ̀ pé mùdírù Markaz ọmọ bàbá Ádámọ̀ òun ń yin Ahmadiyya ó ní alùsùnà náà ni wàhálà wọn pọ̀ àwọn náà ní sọ pé Ahmadiyya pé kèfèrí ni wọn àwọn náà ní pa Ahmadiyya ń kèfèrí ẹ̀yin náà lẹ́mọ̀ bú kálukú lẹ́mọ̀ sọ pé wọ́n ṣe bí díàn bẹ́ẹ̀ ni mùdírù wallahi alùsùnà yìí ní sọ́hà ahùláhi nasihuna umana lakum alùsùnà ló ń ṣe nàṣíhà fáli umma wà dínú nàṣíhà alùsùnà ni ò jẹ́ kí kàlíùmà yìí kó bàjẹ́ ní ò jẹ́ kí gbogbo wa ti sùn ká ti kọrí síbi kan náà wọn ló tawájú pé bídìí àwọn ànábì sì kì wá ń lọ ẹ̀ àwọn ló ń gbọ́ aṣákìyèsí pé súnà la lè tẹ̀lé àwọn ló rán wa létí pé ahsanul hadith kitabullah aw asdaqul hadith kitabullah wa khairul hadi Muhammad alùsùnà ló rán wa létí nǹkan ò bá ti bàjẹ́ ju bó ṣe bàjẹ́ yìí lọ ká ní kì í ṣe pé alùsùnà tó àjàmà ń rán wa létí ni a sọ pé àlùbáríkà alùsùnà là ń jẹ ṣùgbọ́n Ọlọ́run ló wọn ní sábàbí láti fi túnlẹ̀ ṣe ibi tí àtúnṣe sì lè gbà wá ní oní kí gbogbo àjọ padà sí lánàá Nabi sallallahu alaihi wasallam tí mùdírù bá ń sọ pé ẹ̀yin yìí náà lẹ́pa Ahmadiyya ń kèfèrí ó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé Ahmadiyya kópa tó pọ̀ nínú Islam mùdírù Markaz lọ́dọ̀ Ahmadiyya ẹ̀ ṣe mùsùlùmí àtẹ̀yìn àti bàbá tó bí yín ẹ kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ Ahmadiyya ẹ jẹ́ kó dá yín lójú bẹ́ẹ̀ yẹn tí ẹ bá wá gbà ẹ lọ gbọ́n kéṣẹ́ ti tèmi ti ṣe kọjá mi ò ní tí n bá ń dárúkọ pé ẹ lọ gbọ́ kéṣẹ́ ti báyìí mi ò ní ìgbà tí mo fẹ́ ń gbà kọjá pé ẹ lọ gbọ́ òtítọ́ tí ó jẹ́ kí ẹ dúró wámúwám lórí ẹ̀sìn Islam tí ò ní jẹ́ kí Ahmadiyya fẹ́ kọ̀tànà fún yín kò jù bẹ́ẹ̀ lọ mi ò polówó rẹ́kọ̀dì kò sí nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ̀ mi ò béèrè 10 kọ́bọ̀ lọ́wọ́ anybody ẹ lọ gbọ́ àwọn kéṣẹ́ ti yẹn ó wà lórí YouTube ẹ lọ download ẹ ní káwọn máa fi yín bá yín download ẹ wá Ahmadiyya sọ wípé kèfèrí ni gbogbo mùsùlùmí ẹ download ẹ wá gbọ́ èmi sọ pé àti ẹ̀yin àti bàbá tó bí yín àti gbogbo mùsùlùmí yòókù kìí ṣàyìn nìkan gbogbo wa náà ni o Ahmadiyya sọ wípé kèfèrí ni gbogbo wa láì ṣẹ́kù ẹnìkan lópin ìgbà tí a ò bá ti join ìjọ Ahmadiyya tá a bá ti ṣe bẹ́yìn àfohùn ìbò ló wà nù tíra wọn ẹ lọ gbọ́ kíṣẹ̀ tí mo sọ insha Allahu ta'ala ẹ ó bá ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ẹ kí ló dé tẹ́ ń dìfẹ́ǹdì Ahmadiyya ẹ fòótọ́ lẹ̀ ẹ sọ ṣé ẹ gbọ́ pé Ghulam Ahmadu claim tí mo sọ yìí ni pé revelation bí Kùránì ò ṣe lábùkù revelation ò lábùkù ẹ wo tíra At-Tazkirah page 181 At-Tazkirah ẹ wo page 115 ẹ wo page 182 page 384 page 400 page 401 Tazkirah tí wọ́n tún ṣe dé òyìnbó ẹ wo page 232 ó pọ̀ mélòó ni mo fẹ́ kà gan àyà yẹn bó ti lò ń lòkulò yẹn pé qul law kana al-amru min indi ghayri Allah lawajadu fihi ikhtilafan kathira ibòmí yóò ní lawajadtum fihi ikhtilafan kathira Ghulam Ahmad ló ń yin revelation ti tiẹ̀ gẹ́yìn àpọ́nlé wo ló wá ṣẹ́kù fún al-Qur'an wa ń gbà yẹn torí náà nǹkan ẹ jẹ́ ká kíyèsí ṣẹ́wá láwọn revelation sí Ghulam ló ń gbà yẹn ó ló pọ̀ gan revelation yóò pọ̀ gan ó bu àyà àwọn ẹ̀mí sí tó lóun rí gbà látọ̀dọ̀ Ọlọ́run ẹnìkan ní kí ni mo fẹ́ fàyọ nínú tí mo ń sọ yẹn ẹni tó ṣẹlẹ̀ ni pé bí revelation yẹn bó ṣe wá pọ̀ tó tẹ́ ẹ̀ bá máa bí revelations Ghulam Ahmad ṣe pọ̀ tó ẹ lọ́wọ́ nù tíra I'jaz Ahmadi tí mo sọ fún wa wípé ó wà nínú tíra Nuzul al-Masih ẹ wo nú ẹ̀ a ó rí wípé Ghulam Ahmad ń sọ ń bẹ̀ fún wa pé revelation ó máa ń sọ̀kalẹ̀ ní kẹ̀tíkẹ̀tì bí òjò kalimator gẹ́gẹ́ bí òjò ẹ wo tíra At-Tazkirah page 804 ẹ wo bàbá insha Allah ta'ala ẹ wo story number 88 nínú tíra Siratul Mahdi ó ní revelation Ghulam Ahmad ó kàn máa ń sọ̀kalẹ̀ ní kẹ̀tíkẹ̀tì ni ó pọ̀ nínú story yẹn story number 88 Ghulam ń sọ mbẹ̀ yìí kó ní laqad futihat alayya min Allah ta'ala fi hadhihi al-ayyami ó ní láwọn àsìkò tó ń sọ̀rọ̀ yìí àsìkò ló ń sọ̀rọ̀ máa padà máa sọ kí ló ṣẹlẹ̀ fún yín gbà insha Allah ta'ala ó ní láwọn àsìkò yìí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ gan Ọlọ́run ṣílẹ̀kùn ọ̀rọ̀ tó pọ̀ fún un laqad futihat alayya min Allah ta'ala fi hadhihi al-ayyami abwabu afdalin kathiratin fallahu ta'ala yatakallamu ma'i li muddatin tawilatin fi ba'd al-ahyan ó ní Ọlọ́run a máa fi àsìkò tó pọ̀ a máa fi bá wọn sọ̀rọ̀ láwọn àgbà kan Ọlọ́run a máa bá wọn sọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àsìkò láwọn àsìkò kan
fúngbà pípẹ́ ọlọ́run bá òun Ghulam Ahmad sọ̀rọ̀ yóò kàn máa bá òun sọ̀rọ̀ lọ títí fúngbà pípẹ́. walau kutibat zalika lakanat mujalladatin kathiratan Ghulam Ahmad sọ wípé tóun bá ní kóun kọ gbogbo àwọn ọ̀rọ̀ tọ́lọ́run bá òun sọ láwọn àsìkò tóun sọ yẹn ibi tọ́rọ̀ náà pọ̀ dé mujalladat abẹ́gbọ́n kan mujalladat yẹn ni pé àwọn ìwé ìdí oríṣiríṣi tó pọ̀ yẹn ni pé a tó bí volumes tí ó pọ̀ níbi kan ó sọ pé a tó 1000 volumes. Revelations Ghulam Ahmad wá pọ̀ tó bá níbo ló wá da gbogbo yòókù sí ìjọ Ahmadiyya gbàtí Revelations ẹ̀ tó já sí pé ó ní 1000 volumes ò lè gbà torí pé ẹ lọ gbọ́ ilé yìí nínú kíṣẹ́ tí mo pè ní Ghulam Ahmad's Revelation Ghulam Ahmad's Revelation ẹ gbọ́ mẹ́ insha Allah ta'ala. Kí ló tí Revelation ẹ̀ pọ̀ tó báyìí mélòó lẹ́wọ́ aṣáku fún wa ń bẹ̀ ó rí púpọ̀ ìbí ìwé bíi mélòó báyìí náà ni níbo ní 1000 volumes tó sọ yẹn níbo ní gbogbo ẹ̀ wá wà. Ẹ bá fèsì tẹ bá lè sì láti fọ̀ bí kẹ́lì má bí Revelation Ghulam Ahmad ṣe pọ̀ tó ònìyàn níbò míì ó ní Revelations yẹn máa ń sọ̀ kalẹ̀ kẹ̀tíkẹ̀tí bí ìgbà tójú òun rọ̀ ni ẹ wo nu tíra At-Tazkirah page 804. ẹni tí ó bá tiẹ̀ wá mà bóyá ó tó 1000 volumes àbí kò tó 1000 volumes ìyẹn àwọn Revelations tí Ghulam Ahmad sọ pé Ọlọ́run fi ránṣẹ́ sí wọn látòrí àlẹ́ àràṣì rẹ̀ torí ó ti ní Ọlọ́run sọ pé nusalli alayhi salata al-arshi àbí salatan min al-arshi ila al-farshi ẹ̀rù bí látòrí àlẹ́ àràṣì lọ́lọ́run ti ń kí Ghulam Ahmad ló ti ń ṣẹyìn fún Wallahu musta'an. tẹ́ ẹ bá máa bí Revelations yẹn ṣe pọ̀ tó ìkan wà bẹ́ẹ̀ tó ṣe pàtàkì púpọ̀ ẹ jẹ́ ká gbọ́ kí ni afa Ghulam Ahmad sọ nípa Revelations náà. gẹ́gẹ́ bí a ṣe máa Ghulam Ahmad mà tẹ́lẹ̀ òun náà ni wípé owó níṣòro ẹ̀ ní gbogbo ìgbà gbogbo ẹ̀yọ́ máa yá mi nẹ́sìn Islam a ti mọ̀ wípé ní téèyàn bá ń rò lọ́pọ̀lọpọ̀ ọgbà kò ní ṣaláì máa sọ sí ni lọ́kàn kódà téèyàn bá sùn lárúbáwá ní man ahabba shay'an akthara min dhikri oníkèèyàn nífẹ̀ẹ́ sí kò ní ṣaláì máa sọ̀rọ̀ ń pa ẹ̀ nígbà gbogbo. ẹni tí ó bá máa bí Ghulam Ahmad bí ọ̀rọ̀ owó ṣe pàtàkì lọ́dọ̀ ẹ̀ tó tí ó sì máa bí Revelation tó lòún gbà lọ́dọ̀ Ọlọ́run bó ṣe pọ̀ tó tí ló ṣe pàtàkì ká mọ̀ lábala tá a wà yìí. ẹ tẹ̀lé mi ká lọ sínú tírà Haqiqatul Wahyi tó wà ní Rawhan Khaza'in volume 22 page 346 kí ló wà ń bẹ̀ ẹ̀yàn máa yá wa. Ghulam Ahmad sọ wípé only remember that God has a habit with me that mostly when cash is about to come or some other things as gifts he informs me ahead of time. Ó ní Ọlọ́run fi àwọn ìwà kan bá mi lò kẹ́ ẹ lè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run lòun Ghulam Ahmad sẹ́. Ó ní wípé tí ó bá tásìkò láti rí owó gbà látọ̀dọ̀ ẹnìkan yẹn ni pé tẹ́nìkan bá máa fi owó ránṣẹ́ sóhun òun máa rí nínú ìran yẹn ni pé Ọlọ́run á sọ Revelation kalẹ̀ fóun Ọlọ́run á ti sọ fóun kalẹ̀ wípé ẹnìkan máa fi 25 rupees ránṣẹ́ sí ẹ máa padà máa fún ilé example àwọn àpèjúwe ọ̀rọ̀ tí Ghulam sọ yìí ó wà náà rẹ̀ lóòótọ́. Ó ní lápèjúwe kẹ́nìkan fẹ́ send 100 rupees sí òun máa lálálà àbí kẹ́kọ̀ọ́ òun gba nínú vision ẹ̀kọ́ òun rí nínú vision àbí kẹ́kí Ọlọ́run fi rán màlẹ́kà sóhun fóun gba wáyé nípa ọ̀rọ̀ owó yẹn. Inna lillahi wa inna ilayhi raji'un wallahu al-musta'an inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run àti sọ fún un tẹ́lẹ̀ síwájú kóhun yẹn tó dọ́dọ̀ òun either through inspiration or in dreams and such Ghulam ti dákẹ́ and such signs will be a little more than 50,000. Ghulam wá sọ pé àwọn revelations àwọn àmì tóun rí àwọn ìṣípayá tóun rí gbà nígbà tó bá máa tẹ̀wọ́n lọ́wọ́ oní tóun bá ní kóun máa kà á lé nígbà 50,000. Takbir. Allahu Akbar. Allahu Akbar gẹ̀. Allahu Akbar. Wallahi Ọlọ́run tóbi lóòótọ́. Ìdí tá a ṣe gbọ́ Ọlọ́run tóbi náà ni pé a dúpẹ́ pé Ọlọ́run ọba àlékiọlá kò bu àṣírí Ghulam Ahmad. Òun náà sì ni òfin ní bu àṣírí ìjọ Ahmadiyya. Ghulam sọ pé òun lálàá owó nígbà 50,000. Òun gba revelation owó nígbà 50,000. Òun rí owó nínú vision nígbà 50,000. Ẹ̀yin èèyàn wa 50,000 times ní tó bá fẹ́ wọlé òun á ti mọ̀ òun á ti rí látọ̀ kan wípé ẹnìkan máa sẹ́ndì owó láìpẹ́ yìí. Ẹ dákun báwo ni ó ṣe jà lábàgbèsè ayé Ghulam Ahmad délẹ́bù yìí
èmi ò sẹ́yìn orí èèyàn kan báyìí rí níjọ́ tí ayé ti wà kódà àwọn tó ṣoògùn owó àgbọ́dún tó rí báyìí nù gbèsè ayé wọn rí èyí àwa ní ẹ̀sìn Islam. kí ló tó kù tá a tó fẹ́ ní ìdánilójú láti mọ̀ pé àní tó ń pè lámàdíyà kì í ṣe ọ̀nà tó yẹ kí mùsùlùmí bá wọn yàrá là. wọ́n ń pè ní the true Islam wàláì kódà Ghulam Ahmadu ń sọ níbì kan wípé Islam tí ò sí ọ̀rọ̀ ohun Ghulam Ahmadu ń bẹ ó ní òkú Islam ni. mo ti kà á fún yín rí nínú kẹsẹ̀tì Ghulam Ahmadu yẹ̀yẹ́ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà táwọn kan sọ fún pé àwọn fẹ́ present Islam but àwọn ò fẹ́ sọ̀rọ̀ nípa àwọn claims Ghulam Ahmadu mẹ́ ó ní ẹ fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀sìn Islam láì dárúkọ mi òkú Islam lẹ fẹ́ máa present fáwọn èèyàn yẹn máa tún padà júwèé ibi tọ́rọ̀ yẹn wà fún yín insha Allah ta'ala nígbà tá a bá sọ̀rọ̀ dédé 50,000 revelations nípa owó mi ò lérò pé ó tún kó ẹ̀rí kankan tá a tún nídìí sí láti lè fi mọ̀ bí owó ṣe jaraba Ghulam Ahmadu bí ìfẹ́ owó ṣe wà lọ́kàn ètò eléyìí pọ̀ ju ẹ̀yàn ọmọ ìyàwó náà ṣe sàmù wàláhì eléyìí ti pọ̀ jù eléyìí ò nídìí kó wulẹ̀ jẹ́ ànábì ọlọ́run kó wulẹ̀ kílèmù kan kódà kó jẹ́ màmú àdúgbò kódà kó jẹ́ ọmọ kíw ló bá ń kílèmù rú eléyìí níwájú àfa ẹ̀ ti mọ̀ pé eléyìí ò ń ṣọmọ tó yẹ kó wà nítòsí èèyàn owó kí ẹ máa lálàwó nígbà 50,000 a rí wípé eléyìí ti pọ̀ kọjá àfaradà. ìdí nìyẹn tí mo fi sọ fún yín nígbà tí mo sọ revelation kan tó lóun gbà lọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run sọ fún un wípé inni ma Allahi fi kulli hal nínú tírà Tazkira page 804 ìyẹn mo sọ pé ẹyọ Allahu kúrò nínú revelation yẹn ẹ bá fi alimalu sí inni ma alimali fi kulli hal. bákan náà ó sọ ní page 788 nínú tírà Tazkira wípé inna Allaha ma'i fi kulli hal ẹ bá sọ wípé inna al-mala ma'i fi kulli hal. ọ̀rọ̀ wo ni owó leléyìí tí ó wà nílẹ̀ yìí o nínú tírà Mansibul Khilafa ti Bashir Ahmed ní page 16 bẹ́ẹ̀ nígbàtí láti page 59 nígbàtí àwọn anjuman tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ jama Muhammad Ali Al-Lahori nígbàtí wọ́n fi ẹ̀sùn kan Bashiruddin Mahmud Ahmad wípé kò lẹ́tọ̀ọ́ sí khilafa yẹn ni pé kò yẹ kó jẹ́ olórí ìjọ Ahmadiyya nínú àwọn torí pé báwo nípo ìjẹ́ atáyéṣe pẹ́ńpẹ́ ní rìfọ́mà báwo ló ṣe jẹ́ pé bàbá ó kúrò ń bẹ̀ a máa sọ pé dandan ọmọ ni kó bọ́ síbẹ̀ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sí wípé àwọn tó lọ́lá jù lọ àwọn sàábí àgbààgbà bàbá rẹ̀ wípé wọ́n wà láyé so kí ló dé tó já sí pé òun ló yẹ kó bọ́ sípò yẹn nínú tóun náà fi fèsì fún wọn ní pé 60 òun náà ni pé ó ní fahadha maqamul khajali wal haya fatadabbaru watafakkaru ó ní ọ̀rọ̀ tán sọ yìí ọ̀rọ̀ tí dójú ti ní púpọ̀ ìyẹn ni pé àwọn tó sọ̀rọ̀ wọn yìí wọn ní ojú ti rárá. èmi náà fẹ́ sọ fún ìjọ Ahmadiyya pé nígbà tí Ghulam Ahmadu gba revelation 50,000 lórí ọ̀rọ̀ owó nìkan tó sì kọ díẹ̀ sílẹ̀ sínú àwọn ìwé ẹ̀ fún wa táyé padà máa gbọ́ ṣé n tá ń pè ní ojútì ṣó kù lọ́dọ̀ ìjọ Ahmadiyya báyìí owó ṣá kánábì máa lálàwó wallahu al-musta'an ní ìmọ̀ tó kù tí a tún fẹ́ sọ ṣùgbọ́n àwọn ò ní dákẹ́ o a ó máa tẹ̀síwájú lábala tí a ṣe wà. nínú tírà tí Ghulam Ahmadu ti sọ pé òun gba revelation bí 50,000 revelations ní lórí ọ̀rọ̀ owó yìí ìyẹn ló jẹ́ kí n rò pé ṣé tírà yìí gan-an yẹ ká máa pè ní haqiqatul wahyi àbí haqiqatul mali haqiqatul mali ló yẹ ká máa pè tírà yìí kì í ṣe haqiqatul wahyi torí wáyìí kíni wáyìí owó kó máa pè ní haqiqatul mali nga yẹn kìbá kúkú bẹ́tà. ẹ jẹ́ ká mú díẹ̀ nínú àwọn revelation owó tí Ghulam Ahmadu sọ pé òun gbà yìí ó ti ronú owó ìròrí ẹ̀ nípa owó ni innahu kana ma'al mali fi kulli hal ìròrí owó kì í já lọ́kàn ẹ̀ ó sọ ń bì kan ó wà nù tírà At-Tazkira so ó dẹ̀ wà nù newspaper wọn ó wà nù newspaper ìjọ Ahmadiyya tó ń pè ní Al-Hakam èyí tó jáde ní February 17th ní ọdún 1906 kí ni Ghulam sọ bẹ́ẹ̀ ó ní in my dream someone said nígbà tóun sùn tóun lálàá ẹnìkan sọ fún un pé currency note then I was given a book as if it contained currency notes and the revelation flowed from my tongue. Observe, my friends, the news has been published. Afa Ghulam sọ wípé ẹnìkan sọ fún un lójú oorun wípé currency note ẹnìkan sọ fún un wípé currency note yẹn ni pé owó pépà ẹnìkan sọ bẹ́ẹ̀ lójú oorun Ghulam ti ń gbọ́ yẹn o.
Only then I was given a book náà wá fún un níwèé kan as if it contained currency notes. Ó dàbí ẹni pé ìwé yẹn owó pépà ni wọ́n kó sínú ẹ̀. And the revelation flowed from my tongue. Lòun bá ń sọ lójú oorun yẹn wípé observe my friends, ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ wò, the news has been published. Làbárì náà ti jáde. Ìyẹn ni pé ọ̀rọ̀ tá a sọ yìí wọ́n ti gbé jáde o. Ẹ̀yin náà wo revelation yẹn bó ṣe wá bẹ́ẹ̀ yẹn nísìn lórí ọ̀rọ̀ owó èèyàn máa yàwá mẹ́sàn Islam. Gùlámù ń rí owó lójú oorun. Níbòmíì Ghulam Ahmad tún sọ wípé ó ní I saw a paper in a dream. Ó lóun rí paper kan lójú oorun nígbà tó ń lálàá. The first few lines on which were written in Persian script. Ó ní níbẹ̀rẹ̀ paper yẹn wọ́n kọ àwọn ọ̀rọ̀ kan lédè Farisi and the rest was all in English. Àwọn yòókù sì ni wọ́n kọ lédè òyìnbó bó tilẹ̀ jásí pé Ghulam Ahmad sọ pé òun ò gbóyìnbó. Ó ní I understood as if someone had named me and said, ó ní tí mo gbọ́ yé nínú àlá yẹn àti pépà tí mo rí yẹn òun náà ni pé ó dàbí pé nìkan dárúkọ òun onítọ̀ yẹn wá sọ pé he should be given 25 rupees. He should be given 25 rupees. Ẹ fún ní 25 rupees. Ìyẹn ni pé ẹ fún ní rúpì owó lẹ́yìn díẹ̀ tán náà ó náà ń pè ní rupees. Ẹ fún ní 25 rupees. Ọ̀rọ̀ yìí wà ní review of religions. Allahu al-musta'an. Èyí tó jáde ní February 1905. Aláwo ìmí tí Ghulam Ahmad tó ń rí. Ó ní I saw in my dream that Qudratullah's wife. Ó ní I saw in my dream that Qudratullah's wife presented to me a heap of rupees. Ọlọ́run rí náà òun rí wípé bí ẹni wípé ìyàwó Qudratullah ẹnìkan náà ń pè ní Qudratullah àwọn orúkọ bíi orúkọ obìnrin lọ́dọ̀ tí wọ́n ń bì àwọn èèyàn nílẹ̀ Lárúbáwá àti ní ilẹ̀ India bẹ́ẹ̀ àwọn máa ń jẹ́ nǹkan tí obìnrin ọkùnrin ló ń jẹ́ Qudratullah ọkùnrin ló ń jẹ́ Rahmatullah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní I saw in my dream that Qudratullah's wife presented to me a heap of rupees. Ọlọ́run rí nínú àlá òun bí ẹni pé ìyàwó ẹni tán ń pè ní Qudratullah ó kó owó tó pọ̀ owó rẹ̀kẹ̀tẹ̀ tó dàbí òkìtì rupees ìyẹn owó tó pọ̀ bí ẹni pé ìyàwó ẹni tán ń pè ní Qudratullah ó kó fóun. Eléyìí náà wà nínú newspaper àwọn tán ń pè ní Al-Hakam wọ́n gbé jáde wọ́n kọ sínú newspaper torí pé Ghulam Ahmad gbogbo àwọn rẹ̀fẹ̀lẹ̀ ẹ má gbàgbé gbogbo táwọn ń sọ ìṣọ́dà bẹni fáwọn fabricate ẹni àtọ̀ kì í ṣe pé àwọn àfáà mùsùlùmí ló lọ ń fi ọpọlọ ru ọ̀rọ̀ wọn fi ń ti sọ́dọ̀ Ghulam Ahmad tí Ahmadiyya máa ń sọ pé lanatullahi alal kazibin ní gbogbo ìgbà tó máa ń sọ bẹ́ẹ̀ ó dáa ká máa ronú kíbi inú Ọlọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí. Ó tiẹ̀ nírú ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ lanatullahi alal kazibin sí lápèjúwe bí gánìkan sọ pé Ghulam Ahmad sọ pé òun ju gbogbo àwọn èèyàn lọ kódà òun ju Ànábì Muhammad lọ sallallahu alaihi wasallam ẹ bá tí dókítà Tìmẹ́yìn máa sọ pé òun sọ pé lanatullahi alal kazibin ẹ̀yin náà marú ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ pé lanatullahi alal kazibin lé lórí èyí tẹ́ bá rí pé bóyá ẹni tó sọ yẹn ó lè má lè proof ẹ̀ ṣùgbọ́n àwọn ìta ń sọ tá à ń kó tìbí tó wà yìí ẹ ní lè sọ pé lanatullahi alal kazibin ló dá mi lójú. Àfá Ghulam rí owó ó rí owó tó pọ̀ gan olú arábìnrin kan ó kó owó tó pọ̀ wá fún un lójú oorun. Níbòmíì ó ní I saw in my dream towards morning that someone gave me a paper bag full of rupees. Ó lẹ́nìkan fún un ní àpò òwe kan tó já sí pé owó rúpíà òun náà owó rúpì òun ló wà nínú báàgì náà tó kún which I accepted. Ó lóun sì gba owó náà lójú oorun gba báàgì náà and I started typing up in a white handkerchief. And I started tying up in a white handkerchief. Ó ní lòun bá fi owó náà pamọ́ sínú handkerchief funfun. Lòun bá bẹ̀rẹ̀ sí ní so handkerchief funfun. Eléyìí wọ́n mú jáde nínú Diary of the Promised Messiah. Ìjọ Ahmadiyya ni pàápàá jùlọ Mirza Bashir Din Mahmud Ahmad tó jẹ́ ọmọ Ghulam Ahmad. Ó láwọn diaries bàbá ẹ̀ lọ́wọ́ tó máa ń judge àwọn revelations sí. Ṣé ní sípa àjọ Ahmadiyya tó wà lásìkò gbà yẹn bí review of religion tó ń pè ní reviews of religion àbí Badru àbí Hakam àbí Fadlu àwọn oníṣèpà yẹn magazines yẹn òun ní Ghulam máa ń pè sílẹ̀ bá ti máa wípé ẹ wá o ní tí mo tó rí gbà lé nìyí àwa dictate àwọn revelations tó rí gbà fún wọn ìdí nìyẹn táwọn ọ̀rọ̀ yóò ṣe bò nígbà yẹn òun sọ wípé káyé lè mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run lòun nítòótọ́ bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bá wa ṣe àwọn àkọsílẹ̀ yẹn kù kí ó lè bá wa fi dójú ti ẹni ibi náà tá ń pè ní Ghulam Ahmad abẹ́rẹ́ nǹkan ṣé eléyìí ò ti tó láti lè fi jẹ́ káyé mọ̀ sẹ́yìn gbọ́ kí pásítọ̀ gan kó dánrú ẹ̀wù gan lọ́dọ̀ wa ń bí rí kó lóun máa òun gba revelation àbóun lálàá owó nígbà 50,000 times
báwo ni Gùlámù ṣe kà á gan báwo ló ṣe kà á irọ́ burúkú ló ti ba yé ẹ̀jẹ̀ ìgbà míì wà á sọ fún mi pé revelation tó ń gbà tó máa fẹ́ kọ́ alẹ́ ní 1000 volumes ó kàn máa ń bu ọ̀rọ̀ ni ó lè ní iye jẹmọ́ wọn ti tó 400,000 nígbà tó bá dẹ̀ kà wọ́n lè má ju 25,000 lọ wàláì báyìí ẹ̀ ṣe rí títí ẹ̀ nìyẹn ní ìmọ̀ tí mo jẹ́ fẹ́ sọ ẹ lọ gbọ́ kíṣẹ́ẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ ìjọ Ahmadiyya ẹ jẹ́ kí n tẹ̀síwájú ó ní once I got an inspiration that 21 rupees is about to come ó nígbà kan òun gba ìmísí látọ̀dọ̀ Ọlọ́run wípé ẹnìkan máa fi 25 rupees ránṣẹ́ sóhun Ghulam Ahmad láìpẹ́ yìí ó ní therefore this inspiration was also mentioned to the Aryas Hindus living in Korea ó ní yẹn ni pé revelation tó ń sọ yẹn àwọn tó ń pè ní Aryas àwọn ẹlẹ́sìn kan ní ìlú India ó ní àwọn náà sì gbọ́ nípa revelation yẹn ó ní moreover to make Aryas witness láti lè jẹ́ kí àwọn Aryas àwọn kèfèrí yẹn láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé tó ń sọ òótọ́ ni ó ní sweets what only rupees what 1 rupees was distributed among them ó nígbà tó ń wá padà rí owó yẹn tó yẹn tẹ̀ ń lọ́wọ́ òun wá la àwọn sweet tó nǹkan bí 1 Allah musta'an ó lóun la òun ra àwọn sweet tó nǹkan bí 1 pound òun wá distribute fún àwọn Aryas tó ń sọ yẹn ìyẹn àwọn kèfèrí yẹn kíkan náà lè mà lámàdájú pé nínú owó tóun rí gbà nínú vision tóun rí àbí nínú àlá tóun lá ẹ̀yin náà jẹ́ ń bẹ̀. ó ní if not otherwise they would remember this sign after eating sweet. ó ní káníkì yìí ṣe bó ṣe rí nìyẹn wọn àbá rántí ohun tóun sọ yẹn nígbà tí wọ́n jẹ sweet àwọn nǹkan àdídùn tóun rà fún wọn yẹn tán. irú èèyàn wo ni Ghulam Ahmad báyìí ẹ̀rọ mayàwá nurse Islam ẹni tí ì bá gbọ́ ohun tá a fi ń sọ̀rọ̀ láti jọ yìí mo rò pé nígbà tá a sọ̀rọ̀ débi ọ̀rọ̀ owó àti bí owó ṣe pàtàkì lọ́dọ̀ Ghulam Ahmad tó fi di pé ó ń fi owó náà lálàá ó fi ń lálàá ọ̀sán ó fi ń lálàá òru aláìyálẹ̀ta aláàrọ̀lẹ́ ṣe mo lérò pé a ti máa ta ni Ghulam Ahmad báyìí ẹ̀yìn ìyá wa ṣáwa la kọ àwọn ọ̀rọ̀ wọn yìí fúnra wọn ni àbíjọ yìí náà ló ń gbé àwọn yìí jáde nínú àwọn àkọsílẹ̀ wọn ìyẹn ló ṣe ń yà mí lẹ́nu pé àní dókítà Tìmẹ́yìn tẹ́ ẹ bá ń wí pé ẹ má Ghulam Ahmad dáadáa pé tẹ́ ẹ bá má Ahmadiyya kò sẹ́ni tó mọ̀ mọ́ ẹ kàn rò pé ẹ mọ̀ ni ohun táwọn hánì tọ́hìrò rí nígbà tó jú wọn tó gbogbo àwọn àkọsílẹ̀ wọ̀nyí náà ṣe bẹ́ jáde nínú Ahmadiyya àwọn Ikrima Najmi àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ tí wọ́n kúrò nínú Ahmadiyya ń tó fà á lélẹ́yìí ìpèsèrú ẹni tá a fẹ́ jókòó tí òun lélẹ́yìí ó ti fi hàn wípé ọ̀gbágbá burúkú ọ̀gá àwọn 419 òun náà ni Ghulam Ahmad yìí ṣe tó jẹ́ káwọn yẹn kí wọ́n bẹ́ dànù tí wọ́n nìyẹn kílẹ̀ yìí náà wò ìfẹ́ afẹ́wé ó yá kíákíákíá tètè kẹrù yín nísìnyí kẹ ẹ jáde pátápátá kí bínú Ọlọ́run tó bá yín bí tẹ wà yín ẹ túbà wò ẹ túbà àwa ń pè yín sákìyèsí ni kí parun má bàa dé bá yín torí pé wal mar'u ma'a man ahabba bẹ́ẹ̀ ti tẹ̀lé láyé ẹ má tẹ̀lé ń jọ àlùkìyàmà ẹ tẹ̀lé gulamani tó bá dijọ́ ọ̀dájọ́ ọjọ́ ìgbédìde ọjọ́ tí gbogbo owó tí Ghulam fi ń là láyé ọjọ́ tí ò ní wúlò fún ẹ ṣọ́ra kó tó dijọ́ náà. nínú àwọn àkọsílẹ̀ míì Ghulam ń sọ ní ọ̀rọ̀ kan ní ó ní fi sabihati yawmin min Nisan àmì 1883 ó ní ní ọdún 1883 láàárọ̀ ọjọ́ kan ukhbirtu fi halatil yaqaza Ọlọ́run ò sùn òun wà lójú fò òun jókòó ẹ̀rí kò sùn mo sọ pé Ghulam ńlá lọ́sùn ńlá lọ́rù anna ba'd al-mali qad ursila li min madinati Jihlum ó ní ó kàn sọ sínú lọ́kàn ni wọ́n gbé revelation wá fóun pé wọ́n ti sẹ́ndì owó kan láti ìlú Jihlum wa lam takun qad atatni min Jihlum ayyatu risalatin tukhbiruni an zalika al-mal ó ní òun ò sì rí lẹ́tà kankan gbà láti ìlú yẹn tẹ́lẹ̀ wípé wọ́n sẹ́ndì owó sóhun ẹnìkan kan sọ fún un pé wọ́n sẹ́ndì owó sóhun wa lam tamdi khamsatu ayyam ó ní kò ju bí ijọ́ 5 lọ wa qad ja'at min Jihlum hiwalatun baridiyya qadruha 45 rupiya ó ní kò ju bí ijọ́ mélòó lọ ni wọ́n bá sẹ́ndì owó yẹn dé lówó yẹn bá dé wípé wọ́n ti owó 45 rupees wọ́n fi ránṣẹ́ sóhun láti ìlú tán pè ní Jihlum lẹ́yìn bí ijọ́ 5 tóun rí vision kò sún ojú fò ló lòun wà o àníṣe kéèyàn kan jókòó lásán báyìí kó sì máa rí owó sì máa bọ́ sínú ọkàn pé wọ́n sẹ́ndé owó sí mi láti ibi báyìí inna lillahi wa inna ilayhi raji'un nínú kó jẹ́ pé gbogbo tí Ghulam ń sọ yìí irọ́ burúkú ni èèyàn máa yà wá ní ẹ̀sìn Islam eléyìí ó ti fi hàn ojú ẹni láti máa kú sí ẹni ṣé èèyàn tí màtíyàn bá ń gbọ́rọ̀ ràn wọ́n yìí pé ẹni yìí abánlá fabricator ni bẹ́ẹ̀ ni bí gbèsè ayé Ghulam ṣe rí nìyẹn tẹ́ ẹ̀ka gbogbo tán ìdílé àìlè farabalẹ̀ àtàìlè sọ́dí ẹ̀ dáadáa ní ló jẹ́ kọ́rọ̀ ẹ̀ pamọ́ fún wa nílẹ̀ Yorùbá ó bí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí aláǹfààní láti lè tẹ̀síwájú
jù báyìí lọ. ó ní watabayyana inda mazid min al-fahsi anna al-hiwalata kanat qad ursilat في اليوم نفسه الذي أخبرني فيه الله عالم الغيب بإرسالها. Gulam ní nígbà tó ń dẹ̀ wo ìwé tán fi sẹ́ndì owó yẹn sí nígbà tó ń wo owó yẹn òun rí wípé owó yẹn gangan tó ń tí Ọlọ́run fún òun ní làbárí wípé wọ́n ti sẹ́ndì owó láti ìlú Jilum sí wọ Gulam Ahmad. Ó lóun rí pé ìjọ yẹn gangan ni wọ́n fi owó yẹn ránṣẹ́ sí òun èèyàn wa. Àwọn ọ̀rọ̀ tí Gulam Ahmad ń sọ yìí kálẹ̀ rò pé ó máa jẹ́ ṣáhídù gan sí ọ̀rọ̀ náà gan. Torí pé intẹ́ẹ̀tì tètè mọ òpòrọ̀ èèyàn nìyẹn. Gbogbo tó ń sọ yìí wọ́n fún ránṣẹ́ sí mi gbà báyìí ẹ̀mí màpá ti sẹ́ndì owó ká lérò pé ó lè jẹ́ ajẹ́rìí sí ọ̀rọ̀ yẹn. Òun nìkan náà ni òun náà ló lè jẹ́rìí ara ẹ̀, òun náà ló ń dá, òun náà ló ń gbé. Nígbà tí mo wo pépà yẹn mo rí i pé njọ́ tí mo rí revelation yẹn gangan tọ́lọ̀ ń sọ fún mi pé ti sẹ́ndì owó yẹn lẹ́yìn tó wájá sí pé jọ́ karùn-ún gbà yẹn lówó yẹn tó tó mi lọ́wọ́ àṣejọ́ yẹn gangan ni wọ́n sẹ́ndì owó yẹn kó tó di pé ó dọ́dọ̀ wa ó lọ́jọ́ 5 lójú ọ̀nà. Ẹ dákun tani Gulam Ahmad ń tàn gan pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ọ̀rọ̀ yìí wà nínú tírà al-Barahin al-Ahmadiyya tó jẹ́ jùzù ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀, jùzù kẹrin ẹ ó bà ń bẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ máa rí nínú tírà al-Khazain ar-Ruhaniyya volume 1 page 567. níbo mi Gulam sọ pé ní ra'aytu fi ru'ya qabla fatratin anna risalatan ja'at min nuwab iqbal ad-dawla min wilayati Hyderabad. Ó lóun rí pé òun rí nínú fíṣàn wípé arákùnrin kan ipò sẹ́ndì owó kan sí òun láti ìlú bí báyìí. وعد فيها بإرسال مبلغ من المال وعد فيها بإرسال مبلغ من المال. ó ní pépà yẹn tó ń lọ́wọ́ léyìí tí wọ́n fi ń sọ fún un pé ẹni yẹn ń ṣàdéhùn fún un pé òun máa sẹ́ndì owó báyìí sóhun Gulam Ahmad ثم بعد بضعة أيام. ó nígbà tó nǹkan bíi ọjọ́ mélòó جاءت الرسالة من حيدرآباد وأرسل 100 روبية. ó ní láìpẹ́ sígbà yẹn lòun bá rí wípé owó tán fi ránṣẹ́ sóhun nígbà yẹn ó jẹ́ 100 rupees abẹ́rẹ́ nǹkan báyìí. vision míì tó nìyẹn kò pẹ́ tóun rí vision pé lágbájá báyìí máa sẹ́ndì owó sóhun 100 rupees lẹ́ni yẹn sẹ́ndì owó yẹn sóhun. Wallahu musta'an. ẹ máa wo nǹkan báyìí máa yá wa. ìgbà wo ni Gulam ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí gan? kí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán ẹnìkan ti sẹ́ndì owó sí kó wá kọ sínú tírà tó kọ lẹ́yìn ìgbà yẹn wípé mo rí vision pé ẹnìkan sọ pé òun máa fún mi ní owó ní àsìkò báyìí. tí a ti mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nísìnyí yẹn wa. ìwọ náà ló kọ tírà, ìwọ náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ìwọ náà ló gba owó sápò. kì í ṣe pé ó ń pè àwọn èèyàn sí ẹ wá rí o, ẹ̀yin ẹ wá rí pé mo gba 25 rupees o àti ìlú báyìí ló ti wá o. ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tán ó wá kọ sínú tírà pé revelation kan ti kọ́kọ́ síwájú owó yẹn kó tó di pé owó yẹn dọ́dọ̀ ẹ̀ dákun. ẹnu làákàyè wo ló fẹ́ gba Gulam Ahmad gbọ́ lórí àwọn tó ń sọ yìí ẹ̀yin yẹn wa. bí ó bá yẹ pé ẹni tí ọpọlọ ẹ̀ bá ti dọ́ta ẹni tí nǹkan bá ti kọlu làákàyè ẹ̀ òun náà ni ó gbàrú àwọn ọ̀rọ̀ yìí gbọ́. nígbà míì ó sọ pé ó ní wasalatni bil baridi amsu 100 rupiya. ó ní post office wọ́n sẹ́ndì owó kan sóhun ó jẹ́ 100 pounds. ja'at min nuwabi ba'athatha li ó ní ba'athaha li ó kọ lẹ́tà náà ń ṣẹ́ṣẹ́ nìkan wípé ìwọ Abdulrahman al-Nidrasi, máa padà máa sọ nípa Abdulrahman al-Nidrasi yìí nínú àwọn tí Gulam gbá gan nígbèsí ayé ẹ̀ ó gbá wọn bàjẹ́bàjẹ́. òun náà ni olówó tán pè ní Abdulrahman al-Nidrasi yìí, businessman ni. Gulam kọ lẹ́tà sí nígbà kan ní ìwọ Abdulrahman al-Nidrasi ó send 100 pounds 100 rupees sí mi. wa min ajaibi qudratillahi ta'ala annahu akhbarani bi hadha al-mablaghi qabla wusulihi ilayya. Gulam ní nínú àmì Ọlọ́run ìwọ Abdulrahman abẹ́rẹ́ nǹkan ni bàbá olówó ṣẹ́rí owó tẹ̀sí ránṣẹ́ sí mi yẹn. Gulam ló ń kọ lẹ́tà sí àbáyẹ o. owó tẹ̀sí ránṣẹ́ sí mi 100 rupees yẹn wàláì kí owó yẹn tó dọ́dọ̀ mi Ọlọ́run ti sọ fún mi tẹ́lẹ̀ pé máa rówó kan gbà láìpẹ́ yìí. ní nǹkan bí wákàtí méje sẹ́yìn ni mo gba revelation látọ̀dọ̀ Ọlọ́run wípé owó kan máa tẹ̀mí lọ́wọ́ láìpẹ́ yìí. fayakfika ajran ala hadhihi al-khidma anna Allah ta'ala radin ank. ó ní wọ bàbá olówó ó túmọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín púpọ̀. wípé mo rí revelation gbà láàrin wákàtí méje sẹ́yìn ẹ̀yin náà sì lẹ́ni tó fowó náà ránṣẹ́ sí mi. wàláhì èèyàn rí ní yín púpọ̀. ẹ fọkàn balẹ̀ ṣọ́kàn ń tọ́wọ́ yẹn balẹ̀ àbí ò balẹ̀ ń padà máa ṣàlàyé fún yín later insha Allah ta'ala. wa ba'da ridahu subhanahu wa ta'ala. ó ní lẹ́yìn yọ́nú Ọlọ́run ọba àlekè ọlá law sara al-alamu kulluhu habahan mansuran fala dayr. ó ní gbogbo tí ìbáàrí kó ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà náà ẹ má banújẹ́ o àbólówó. ẹ̀yin Ọlọ́run fi ṣọ̀gán gan revelation tí mo gbà ìmísí káwá rí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin Ọlọ́run wá lò kẹ́ sẹ́ndì owó náà sí wa ẹ wá sẹ́ndì 100 rupees sí wa ẹ fọkàn balẹ̀ ẹjọ́ kọkàn yọ balẹ̀ ẹ níṣòro mọ́. لقد رأيت هذا الكشف
وتلقيت هذا الوحي بحقك أنت مرتين غلام sọ fún mi pé Ọlọ́run ló ní kí n fi yín lọ́kàn balẹ̀ pé nǹkan kan tó ṣe yín mọ́ kódà ìlérò fáwọn fún jálàbí lọ́dọ̀ wa ǹjẹ́ wọ́n ṣe ǹjẹ́ ẹ̀rọ fáwọn oníjálàbí ọ̀dọ̀ wa ṣe jù báyìí lọ wọn ò ṣe tó bẹ́ẹ̀ aha gbogbo jálàbí ayé àfikún wọn wá kọ́ṣẹ́ lọ́dọ̀ Ghulam Ahmad kí ẹ máa sọ fún bàbá olówó pé lẹ́yìn ìgbà tí 100 rupees yín tẹ̀ mí lọ́wọ́ ẹ fọkàn balẹ̀ Ọlọ́run rán mi sí yín ó ní gbogbo tí ìbára yóò ṣẹlẹ̀ sí yín lẹ́yìn ìgbà náà ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀ Ọlọ́run ọkẹ́ yín ẹ fọkàn yín balẹ̀ alhamdulillah alhamdulillah lẹ́tà tí Ghulam Ahmad kọ sí Abdulrahman al-Madrasi ní ọjọ́ kejì oṣù kẹwàá ní ọdún 1896 wallahu al-musta'an wallahu al-musta'an ó sì wà nínú tírà tán pé ní Rasail Ahmadiyya nínú al-juz' al-khamis Rasail Ahmadiyya báyìí náà nínú tírà Barahin Ahmadiyya juz'u ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ bákan náà Ghulam tó sọ ó ní uritu al-yawma Ọlọ́run fi hàn mí lẹ́ni ní ọjọ́ kẹrin oṣù kẹwàá ọdún 1898 fil manami òun rí nínú ìran lójú oorun anna shakhsan yursilu ilayya malan pé ẹnìkan máa sẹ́ndì owó sí mi láìpẹ́ fagamaratni al-farha nínú bá dùn inú Ghulam dùn gan nígbà tó ń bọ̀ inú ọdún wa ayqantu annahu satatini al-yawm 50 rupiya Ọlọ́run ti wá ní lọ́kàn pé màá rí 50 pounds gbà lẹ́ni fawasalatni minka 50 rupiya ó ní bí mo ṣe rò gẹ́lẹ́ pé 50 pounds máa tẹ̀mí lọ́wọ́ lẹ́ni 50 pounds ìjà ló dẹ̀ tẹ̀mí lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀ ó ní falhamdulillahi wa jazakumullahu Ọlọ́run dúpẹ́ ẹ ṣé gan Ọlọ́run kó bá wọn dúpẹ́ fún yín ẹ ṣé pọ̀ yabdu anna irsalaka hadha al-mal qad sara maqbulan inda Allah ta'ala ó ní owó tó tẹ̀mí lọ́wọ́ látọ̀dọ̀ yín yìí bàbá olówó ẹni tá à ń sọ yẹn náà ni o ní Abdulrahman al-Madrasi ó ní ó fi hàn pé Ọlọ́run tẹ́wọ́ gbà yín púpọ̀ lẹ́rú Ọlọ́run ti gbà yín lẹ́rú ẹ fọkàn balẹ̀ okùn gbàtẹ́ bá ń bẹ pẹ̀lú àwọn ẹni Ọlọ́run tẹ́sí ṣe dáadáa sí wa ọkàn yóò máa balẹ̀ ẹ̀yọ́ bọ̀yá mi mi ò lè darẹ́ rìn tán ẹ máa bá mi rìn nínú ẹ̀ Allahul musta'an alábàjẹ́ kí nǹkan ṣe làákàyè wà ok ẹni tí Ghulam Ahmad sọ wá ayé eléyìí fún ẹlòmíì ni lẹ́tà tó kọ sí ní ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún 1898 lẹ́tà tó kọ sí Dr. Khalifa Rashiduddin eléyìí kìí ṣe Abdulrahman Madrasi Ghulam tó sọ ń bò mí ó ní ra'aytu fi ru'ya anna hunaka waraqatan maktubun fiha satran aw thalatha bil farisiyya Ọlọ́run rí pépà kan lọ́dọ̀ òun rí pépà kan mo ti ka eléyìí fún wa lẹ́ẹ̀kan mo ti ka fún wa lédè òyìnbó wípé òun rí pépà kan wọ́n kọ síbẹ̀ pẹ̀lú èdè Farisi nǹkan kan mo ti kà yẹn fún wa lẹ́ẹ̀kan jẹ́ kí n wulẹ̀ fi sílẹ̀ níbò míì ó ní uritu waraqatan kasimarati al-hiwalati al-baridiyya wa kanat bijambiha 15 rupiya Ghulam ní Ọlọ́run fi hàn lójú oorun tí ẹni pé pépà kan àbí fọ́ọ̀mù kan ó tẹ̀ wọ́n lọ́wọ́ nígbà tó máa wò lẹ́gbẹ̀ẹ́ òun rí pé 15 rupees ni wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ pépà yẹn ó gbé ọ̀rọ̀ yìí jáde nínú newspaper àwọn táwọn pè ní Al-Hakam ní ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án ọdún 1905 abẹ́rẹ́ nǹkan báyìí gbogbo ń tẹ̀ ń gbọ́ tí Ghulam Ahmad ń sọ yẹn mà yá wa èwo ló kù tí ẹrù pẹ́ fẹ́ sọ lórí ẹ̀ gbogbo kí ló dé tí Ghulam bá lálàó kéèyàn tí ó tẹ̀jẹ́ kó lálàó lóòótọ́ sí ó gbọ́dọ̀ pọ̀ tó 50,000 times èyí pọ̀ ó pọ̀ eléyìí pọ̀ jù wàhálà eléyìí ti pọ̀ jù eléyìí ò ń ṣe èèyàn gidi wọn Ghulam money ló yẹ ká máa pè Ghulam money tó bá wá lálàá kó tó wá pọ̀ tó bẹ̀yìn ǹjọ́ yẹ kó máa sọ ń ta kó tó máa kọ́ sínú àwọn ìwé tó ń lòun ti ń sọ àwọn àmì tẹ́ẹ̀fì máa pò jíṣẹ́ Ọlọ́run lòun irúwé Nuzulul Masih àti tíra Haqiqatul Wahyi òun náà lẹ tó rí kanu tíra al-Barahin al-Ahmadiyya ẹ̀yìn yẹn wa kí ló ń tí Ghulam Ahmad ń kọ àwọn revelations jagunjagun wọ̀nyí àbáwọn visions àwọn dreams òṣùwọ̀n yìí tí ò ní ìtumọ̀ kankan bí a sì pé tó bá ṣẹlẹ̀ lóòótọ́ ìṣù ló gbé wa láti lè fi jẹ́ kí Ghulam tún sọnù sí wa inna shayatina la yuhuna ila awliyaihim àwọn èṣù náà máa fi revelation ránṣẹ́ sí àwọn èèyàn wọn àwọn olólùfẹ́ wọn kí wọ́n lè nù sí nì torí kí wọ́n lè bá sọnù sí náà ni o kí ló dé tó ń kọ àwọn revelation yìí sínú ìwé tí àwọn ọmọ èèyàn ó máa kà lọ títí gbére àwa tá à nífẹ̀ẹ́ náà torí pé òpùrọ́ ni òbílẹ̀jẹ́ ni táwa náà ó tún máa kà kí ló fà á kò sí nǹkan kan mìíràn rí mú jáde ní ọ̀rọ̀ yẹn kọjá wípé ó ń tà láti lè fi encourage àwọn èèyàn kí wọ́n lè máa dojú owó kọ́ kí wọ́n lè máa kó wa fún kí owó lè máa wọlé gan látọ̀dọ̀ àwọn èèyàn ká lè máa pé
ẹni bá ti fowó ránṣẹ́ sí Ghulam Ahmad yóò sọ̀rọ̀ nínú tírà ẹ̀ yóò sì ọlọ́run ó sì rán Ghulam sí yín wípé kó bá òun fẹ̀yìn lọ́kàn balẹ̀ pé nǹkan kan tó ṣe yín mọ́ ẹ fọkàn yín balẹ̀ àbáṣeù lókun ìgbà tẹ́ ń náwó fáwọn ẹni ọlọ́run ọ̀rọ̀ yín ó dayọ̀ gbogbo níjàlá bí ayé ẹ wá gba lẹ́sìn lọ́dọ̀ Ghulam Ahmad abáṣá ìdí tì mẹ́yìn jẹ́ gbogbo eléyìí tí mò ń sọ yìí ẹ ká bẹ́ẹ̀ ká tí ẹ bá tó bẹ́ẹ̀ ẹ pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí nírọ́ ẹni irọ́ ni ẹ sì ṣe gbogbo àwọn kéṣẹ̀tẹ̀ bá fẹ́ ṣe tèmi kì í ṣe kéṣẹ̀tẹ̀ ọ̀kan àbí méjì ó ti pọ̀ ó ti pọ̀ Yorùbá sì ní bónírètí ò bá fín gbámá èyí tó ti fínlẹ̀ náà ò ní parẹ́ ètò gbogbo wà lọ́wọ́ Ọlọ́run ẹ gbìyànjú ẹ̀yin ẹ gbìyànjú ẹ fèsì sí gbogbo ohun tí mò ń sọ yìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni o ẹ má ṣe kankan kún bẹ́ẹ̀ kẹ́kẹ́ máa pé làánà tó lára lè kàṣìbí ẹ máa ṣe gbogbo wọn bá tẹ́ bá lè dàrú nínú èpè ẹ máa ṣe ẹ máa pé làánà tó lára lè kàṣìbí ọ̀dọ́ yín náà ni ó padà sí torí pé àwọn òpàrọ̀ lópin ìgbà tá à ń fi ìwé Ghulam Ahmad ṣe ìtọ́sọ́nà kí ló fà á tí Ghulam fi ń ṣáájú gbogbo ohun tó ń ṣe yìí ó ń try láti encourage àwọn èèyàn ni pé ẹ máa kó wá fún wọn kó o máa rína sí yín kọ́lọ́ máa rán òun sí yín dókítà Tìmẹ́yìn tó bá yẹ pé ẹ̀ka gbogbo ohun tí mo sọ yìí ṣe tó bá yẹ pé ẹ̀ka lóòótọ́ ẹ fèsì lórí ẹ̀ fàyè torí ayé ń retí kílẹ̀ sọ lórí irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí wàláhì Allah subhanahu wa ta'ala ó ṣàánú àlùmọ̀ yìí púpọ̀ ó náà ní pé gbogbo ẹni yóò tó bá ń claim prophethood nínú àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam bírú Ghulam Ahmad báyìí Ọlọ́run ní bu àṣírí wọn kò bu àṣírí bàhá tó ní bàhàhíyà àbí albab olórí bàbíyà gbogbo wọn pátápátá àṣírí wọn ò bò bẹ́ẹ̀ sì ni àṣírí Ghulam Ahmad náà ò bò ìjọmọdé báwo lẹ ṣe rò pé ẹ fẹ́ máa gọ sẹ́yìn abẹ́rẹ́ lé ni qad kana ma nakhafu an yakuna inna ila Allahi raji'un gbogbo ń tẹ̀rù pé bóyá àbí ayé ò ní rí ayé ti rí nísìnyí dókítọ̀ àtàwọn olórí yín yòókù dókítọ̀ Tìmẹ́yìn kọ́ lórí dókítọ̀ Moshood Fáṣọlá wà ń bẹ̀ àti gbogbo àwọn yòókù yín níbí àti lókè ọ̀yà nílẹ̀ Yorùbá àti lókè ọ̀yà àníṣe àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí àwọn ọ̀rọ̀ tó pàtàkì púpọ̀ ni ó sì lágbára gan bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe é nírọ̀rùn ayé ń wo kílẹ̀ sọ lórí àwọn ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ dákẹ́tẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí ò rìn káàkiri bí tí ẹ lérò pé yóò dé biznillahi ta'ala bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀ ayé ń retí kílẹ̀ fẹ́ sọ ẹ pé rọ́lá àfáà yẹn ń pa àbí ẹ sọ pé àwọn tó ń sọ yìí ò sínú tírà yín kílẹ̀ ṣe fẹ́ sọ gan abẹ́ni kò gbọ́ yé ni kí ló wá burú nu kẹ́yìn káwọn ẹni ọlọ́mọ alála owó ẹ nígbà 50,000 àbí wallahu al-musta'an ẹ máa yá bí ọ̀rọ̀ sì kù ọ̀rọ̀ pọ̀ nù wé kọ́bọ̀ ẹ máa bá mi bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ibi Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún èmi àtẹ̀yin olùgbọ́ mi tẹ́ jẹ́ mùsùlùmí òdodo kó sì bá wa ṣe ìtọ́sọ́nà fún ìjọ Ahmadiyya àti gbogbo àwọn tí wọ́n ń ṣì wọ́n lọ́nà nínú àwọn olórí wọn torí pé kò tóbi fún Ọlọ́run láti ṣe Dr. Tìmẹ́yìn lè kéde lọ́jọ́ ọ̀la yìí àbí lọ́la míì tó ń bọ̀ tẹ́mi àti yín ó mọ̀ wípé òun ò ṣàmàdíyà mọ́ ọ̀la àti rí àmì Ọlọ́run tó lágbára púpọ̀ lára Ustaz Hani Tohir ọ̀kan nínú àwọn àfáà àgbàjọ Ahmadiyya tó wà láàrin ìjọ náà fún nǹkan bí 19 sí bí 20 years kì í ṣe pé kí wọ́n bẹ̀ ó wà ń bẹ̀ gẹ́gẹ́ bí active member ni ó kópa tó pọ̀ ó ti tó ká sọ wípé Hani Tohir ló ní ìwé tán pè ní Shubuhatun wa Rudud ìwé tí ìjọ Ahmadiyya fi ń fèsì fún gbogbo ohun tí à ń sọ nípa wọn wọ́n ní lè sọ pé gbogbo ẹ̀ náà ṣùgbọ́n èyí tó pọ̀ jù náà àwọn tí àwọn àfáà mùsùlùmí sọ nípa ìjọ Ahmadiyya àbí Ghulam Ahmad Hani Tohir ló kó ìwé yẹn jọ òun ló tò ìwé náà pọ̀ kò sì sí kò fẹ́ẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn allegations yẹn ló ń fèsì bó tilẹ̀ jásí pé àwọn tó ń sọ nínú ẹ̀ náà ọ̀pọ̀ nínú ẹ̀ náà ò bá làákà yìí mu gẹ́gẹ́ bí ó jásí wípé wọn ó padà tó máa fi ní ẹ̀ hàn yín ṣùgbọ́n tó ń ṣe bẹ́ẹ̀ nàgbà tí àsìkò ìmọ̀nà Ọlọ́run dé Hani Tohir tó jásí pé tó bá wà lórí MTA TV wọn tó jẹ́ ti Arabic tó bá jókòó sí bẹ́ẹ̀ tí àwọn èèyàn ń pè wọlé tán fi allegation kan Ghulam Ahmad àbíjọ Ahmadiyya Hani Tohir yóò kàn máa finish gbogbo ẹ̀ báyìí nínú àwọn fídíòs ẹ̀ oríṣiríṣi lọ́wọ́ kò sí pamọ́ ẹ bọ́ sórí YouTube ẹ̀ kà táìpù Hani Tohir yóò gbé wá insha Allahu ta'ala Hani Tohir náà làwa gbọ́ pé ó wá lóhun jáde kúrò nínú ìjọ Ahmadiyya wallahi wa ma dhalika ala Allahi bi aziz Allah subhanahu wa ta'ala ti ṣe tó lágbára jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀yìn yẹn wa ṣebí Umar ibn Khattab ṣebí ọ̀tá tó ní agbára ló jẹ́ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam àtijọ́ mùsùlùmí nípìlẹ̀
ta ló fi mọ̀nà yẹn yẹn wa Allah ni Allah wallahu yahdi man yasha'u ila siratin mustaqim. mo bí Allah subhanahu wa ta'ala kó bá ṣe tọ́sọ́nà fún Dr. Saheed Chimeyin wàláì tá a bá sọ̀rọ̀ tá à ń rẹ́rìn tí mo bá sọ̀rọ̀ tí mò ń pariwo tí mo bá sọ̀rọ̀ ńgbà míì ó ṣeéṣe kí àwọn gbólóhùn mi tó lágbára jáde lẹ́nu mi nítorí pé n tójú mi tó nú ọ̀rọ̀ Ahmadiyya tó wá ń ta mi lára pé kí ló dé tẹ́ rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn onílàákàyè yẹn ti rí nù mùsùlùmí nípa àgbésí ayé Ghulam Ahmad tẹ́ ẹ ti takú síbẹ̀ tí wọ́n Dr. Chimeyin sọ pé wọ́n gbé nǹkan kan fún ẹ jẹ olóòótọ́ lórí lọ́dọ̀ Ghulam Ahmad náà ló ṣe ń tẹ̀lé pé tó bá sì díwájú Ọlọ́run ó sọ fún Ọlọ́run wípé Ọlọ́run mo rí pé ànábì yẹn bó ṣe ojúwe Ghulam Ahmad pé yóò rí pé àyànfẹ́ òun ni bẹ́ẹ̀ náà ni mo ṣe bá ní tó jẹ́ kí n tẹ̀lé nìyẹn dókítà ṣẹ̀rọ pé àyè lè wà fún yẹn ń jẹ́ àlìkìyàmà lónìkùwàdà kó tó di pé yóò lé òbí Ọlọ́run ọba àlìkìyàmà kó bá mi tọ́ yín sọ́nà kó má jẹ́ kémi àti gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam kí á sọnù láéláé kó má jẹ́ ká rógun ìṣìnà. أقول ما تسمعون وأستغفر الله لي ولكم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.